On m'a dit, on m'a dit, mais avant une baignante, avant une baignante, une baignante, Wọ́n bá ti dá, wọ́n bá ti sá lókè, wọ́n bá ti èkó bí wákàtí méjì mẹ́ta lómi ọba dídí ẹ̀.
on ti sa lo ki ri pe o ti ni o ba un la o ti wo ri to se ni gajo ko nu alo ki lo wa lo be lo mi ba ba o ti go mi tin gba o pe ni be lo ko nu an lo ki ni te ni be ni be na ti ma o wa le go ku o ti gugu o wa ta do be wa ke la ri be ọmọ ní máa ti jẹ́ kẹ́ ìyá mọ̀ sí yára rẹ̀ padà lọ́dọ́ kèfè ìyá ọmọ yóò sì fi ìyá rẹ̀ ìyá ọ̀pọ̀ máa lẹ̀ ẹ̀rí títà bí ilẹ̀ ṣe yẹ ẹ̀ fúyà lọ́dọ̀ níbi ará hàn bẹ́ẹ̀ náà ni gànáàlú lẹ̀ ẹ̀ fúyà lọ́dọ̀ noa àmọ́ ọlọ́run ọ̀jẹ́ ti fi ọ̀rọ̀ wá sí ogun ilẹ̀ gan náà so bá gbogbo wọn ń lọ ọkọ̀ ni wọ́n ń pe ọmọ ẹ̀ gbogbo wọn ń gòkè lọ wọ́n ń sì lu ọkọ̀ àwọn àtijọ́ ní àwọn ọkọ̀ ní àwọn àgbẹ̀gbẹ́ abúlé àríká máa náà ọmọ mi máa bọ̀ wá ọkọ̀ pẹ̀lú wa wọn là dàkún máa lè káàkiri má fẹ́ pẹ̀lú àwọn kẹfẹ́ yìí fàdàtà àárín ládàbàlì àdìmù ní mìnàlì máa rìn ilé ilé ọlẹ́ni pé tí wọ́n ń lọ ilé ọ̀pọ̀lá ní ilé ti ti lọ báyìí ó sì kì í sí ọba lè ní òkè àwọn ilé pé kólúkúlù kó múra ṣíṣe ẹ̀kọ́ máa wò ní pé ìran ọ̀hún àfihàn lè gba òun là èyí ó bọ̀ ọlẹ́kọ̀ọ́ fún bọ́ wọn máa rí lẹ̀ fọ́nà pé ìtọ́ta ìfẹ́ àfún lè gba òun là gẹ́gẹ́ bó ti jẹ́ pé ti ọmọ bábílà ànábì ni bàbá wọn nú ànábì ni kọ́tù ayé pé ìwé ìjáde àdébì làwọn bàbá ọ̀yẹ́ ọlọ́pọ̀ọ́rú sí tẹ̀lé lọ́wọ́ àwọn tí sọ wọn wá ìgbẹ́ bẹ́ẹ̀ dé ìṣẹ́yẹ́ pé bàbá ọdún bàbá yóò wọ́n ná ọmọ wà jẹ́ náà náà ní ti ibrahim ìgbẹ́ bàbá ọwọ́ ní ọmọ wà jẹ́ náà tẹ́lẹ̀ ìdàtẹ́ ibrahim ìyàwó lọ ọpọlọ àjẹ́ náà ìyàwó wọná ìgbẹ́ bẹ́ẹ̀ náà ni ìyàwó lódù ọpọlọ àjẹ́ náà ìyàwó wọná tẹ́lẹ̀ lódù ìyàwó lọ àjẹ́ náà ọkọ wọná iná ẹni ti bèrè ọhún náà ájá ìyàwó lọ àjẹ́ náà ọkọ wọná ẹni ti bèrè ọhún náà sí ájá ìyàwó lọ àjẹ́ náà láì ìlú tó ànábì ni òun lọ àjẹ́ náà ìyàwó rẹ̀ kí ṣe é kí ní òun wọ náà ìyàwó àjẹ́ ìlú tó wọn náà àjẹ́ ìlú tó lọ àjẹ́ náà ìyàwó bèrè ọ̀nà ọlọ àjẹ́ náà bèrè ọ̀nà ọlọ wàkìlẹ̀ yẹn ọ̀rẹ́dùgbùlà yín máa kì wọ́n wá ń
bẹnu ọ̀pọ̀lọpọ̀ bá ń gbé wọn lọ lógójì ọjọ́ lójò ń rọ. Ògójì ọjọ́ lójò ń rọ bá ti gbé ọmọ lórí omi. Ọdọ́gba pẹ̀lú Dìbàdì wí. Ọdọ́gba pẹ̀lú Dìbàdì wí. Nígbà tí wọ́n wá ń bẹnu ọ̀pọ̀. Àwọn afárí ni wọ́n ń bẹnu ọ̀pọ̀. Àwọn nǹkan ẹ̀rín díẹ̀ tí àwọn afá mú jáde níbẹ̀. Wọ́n ní àwọn nǹkan ẹ̀rín díẹ̀ díẹ̀ tí àwọn ẹ̀kọ́ mẹ́ táwọn afá mú jáde. Ó sì jẹ́ ẹ̀kọ́. Ó sì wá jẹ́ ẹ̀kọ́. Ó wà ń bẹ̀. Wọ́n ló fún wọn bẹ́ẹ̀ láàrin ìgbàdá bẹ́nu ọkọ̀. Nígbà tí wọ́n dé ní ọkọ̀, Adébìnrin ara sọ wípé ọkọ̀ ní àmọ̀ ìgbà táàgùn tí èyí tá a rú ọkọ̀ ìfẹ́ dà fún. Kọ̀kọ̀ dára ẹ má fi mọ ara yín. Nígbà náà láti máa wá lọ́kọ̀ nígbà wa mọ̀ ẹgbẹ́ mi. Wọ́n lọ àwọn ọ̀gá tá a fi lè dá fún ọmọ ẹgbẹ́ wa mọ̀ ọ̀pọ̀ tọ́kọ́ láyá. Ẹ má fi mọ ara yín ẹgbẹ́ lè ra yín wò ẹ má fi ti lọ lọ́kọ̀ nígbà wa. Wọ́n lọ àwọn ọ̀gbọ́n. Ibi kan náà sì ni gbogbo àwọn ẹranko abẹ kan náà wà. Ẹni dé ńgọ̀ ya. Ajá wọ́n tó máa wá ríra pẹ̀lú agagun abọ̀ ẹ̀ olóbùwọ́ arí wọn fún bẹ́ẹ̀ ẹ̀yìn ó ti bẹ́ẹ̀ wọ́n ní ẹ gbépì ẹ̀jọ́ ìwọ náà wà lọ́wọ́. Wọ́n bá lọ sọ fún náà àwùjọ. Láti wá ṣe ìwé ìgbéyìí.
ọ̀rọ̀ ọ̀gbẹ́ àwọn adábà ọmọ ìdí nǹkan bọ́ọ̀ láti ṣe àdábì wa ọlọ́run wa ní kádà ní wọn lọ bọ́ra láti mú láti kọ́kọ́ra láti kọ́mọ bọ́ra títí lọ bí ìwé kọ́kọ́ra títí títí tó bá dé bí láti ọ̀pọ̀ tó bá dé bí ìlú ọgbọ̀n tíkìtì títì ó ní kòkòrò fún ọgbọ̀n lẹ́lẹ́ kòkòrò fún ọgbọ̀n lẹ́lẹ́ ó ní ìlú sóògùn ọgbọ̀n ọgbọ̀n ìsinmi ńlá adámi ìsinmi àbá rẹ ó ní méjì ìdìmọ̀ ìsinmi bẹ́ẹ̀ lẹ́yìn àpọ̀ irin bẹ́ẹ̀ lẹ́yìn àpọ̀ irin adámi náà bá ṣe bẹ́ẹ̀ kòkòrò ló wá jáde ńbẹ̀ ẹ ó ní máa wù ẹ tọ́jú kòkòrò yìí láàrin tó mélòó kí àṣíà kòkòrò ni ó máa tó kòkòrò yìí kòkòrò ni lọ́wọ́ adélẹ́lẹ̀ ni wọ́n ní kọ́ máa jẹ gbogbo bẹ́ẹ̀rù nítorí akẹ́gbẹ́ lọ́rùn ti délẹ́lẹ̀.
ẹ̀yìn àlẹ́ ìgà wàhálà kò mà mẹ́rin mẹ́rinú ni mẹ́rin má mẹ́talẹ́yìn ni màádà mẹ́rinú ni ọ̀pá pọ̀ mọ́tọ̀ wọ́n tí ó léwọ́ ọkùn máa mú sanu ma tí owó mú kú náà mú fún mi náà láàrín náà ni ọ̀dà tó lára èhè pétébé sàlámé mi náà wọ́n bára gáàtì alẹ́ ìka wàhálà ò má mi mi máa ń máa kà téèyàn bá ti fẹ́ bí olóde dúgbò náà bá ń káàkiri tó bá ti dọ́kọ̀tọ̀ rẹ̀ yọ yà yọ gbọ̀ òun. wọ́n ní ọba ṣe bẹ́ẹ̀ bí ìbò náà bá ń jà káàkiri. téèyàn bá ṣe fẹ́ wọnú ògbó sí ẹ̀ ń bá ń bà lẹ́nu pé ju wà ń bẹ̀ ọ́ fẹ́ ṣe gáì sí. ọba ti fẹ́ sàlámù náà lánú ìdílé alámì náà yá nú húhú pítú sàlámì mẹ́ná ọ̀bàrà káàtì náà alẹ́ ìkà wàhálà kò má mi ní má máa kà sí. bọ́ abẹ́ lórí ẹsẹ̀ pé kò ní yanu àbúrò ọba yìí. ṣé kò bá pa ọ́ ló. wọ́n lè yàrá ti wí rẹ̀. ọkọ ní yanu. wọ́n lè abẹ́ yẹn ní ṣe pé kò ní yanu sínú ẹ̀. torí o fa anábì nínú àyìn tó jáde dé ipa wọn kọ ọ ní bọba ti dá kọ ọ lọ́nà oṣù sọ é bá yọ sọ kalẹ̀ lára ẹ̀ náà. wọ́n lè wọ́n fa anábì nínú wọ́n lè ọjọ́ ìgbà náà ti pàwọ́ pọ̀ ni ṣé ẹ bá ti wí tó wọ bẹ̀ kò ní tó lè fi ẹ̀ ní gbẹgbẹ́. wọ́n ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àlùfáà. wọ́n ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àlùfáà púpọ̀. ọ̀hún wa máa ní. wọ́n tó wọ́n fún wọn ní àrùn. àwọn ìyẹlẹ tó ṣe é. àwọn ìyẹlẹ tó ṣe é. wọ́n ti tàn ọ́fẹ́ sọ ní pé yóò lè kẹ́lẹ́ àlùfáà ìtò wọ́n ní èdè ní. àlùbáríkà alukurani. àlùbáríkà alukurani ni. lọ́jọ́ kí èyí ni o ti sẹ́ tẹ́lẹ̀. lọ́jọ́ kí èyí ni o ti sẹ́ tẹ́lẹ̀. nítorí náà. ìlànà àwọn ọmọ ẹ̀sọ́ ìgbẹ́ ní kẹ́lẹ́ àbáyé gẹ́gẹ́ inú ní ha ilé ìjà. alukurani la wá kà fún ìwọ ànábì. mílíọ̀nù àbáyé gẹ́gẹ́ inú òyìn tọ́pamọ́. tó lè mọ àtikọ ọlọ ilé ẹkọ òsìlẹ ilé ẹjọ kan òsìlẹ ẹkọ mọta. láà. máa kún gẹ́tà lẹ́nu á ọ̀dọ́ ọlọ́ọ̀kan mú kẹ́mi pẹ̀lú ìlànà. ìwọ ọmọ ń pẹ tẹlẹ ọmọ kan nú àbá ìtẹlẹ bẹẹ làwọn ènìyàn rẹ ọmọ àbá ìtẹlẹ èyí tí sì ń pẹ nú àdówórà tẹlẹ eléyìí. Wà sí bẹ́ẹ̀rẹ̀. wà ojú tó bá ń jíṣẹ́. ìnàlẹ́ àádọ́ta ẹgbẹ́ náà ló dá bí. àlùkò tán ààrẹ ń bẹ fáwọn tó ṣe sùúrù tọ́tẹ̀ ro ọlọ́run lórí ìjíṣẹ́ ọlọ́run. bí àtúntò tán ààrẹ ń bẹ fáwọn tó ṣe sùúrù lórí ìjíṣẹ́ ọlọ́run. nítorí bẹ́ẹ̀. wọ́n ní torí bẹ́ẹ̀. ọ̀rọ̀ ti nú àní o. ọ̀rọ̀ tàbí tó wà ní. òfò àròkọ ń bẹ. a ní ọgbọ́n ń bẹ. a sì ní tàn ń bẹ. a ní tàn ń bẹ. a sì ní òdodo ń bẹ. a ní òdodo ń bẹ. èyí tó papọ̀ mọ́ra wọn pẹ̀lú tí a ti ń sọ kalẹ̀. èyí tó papọ̀ mọ́ra wọn pẹ̀lú tí a ti ń sọ kalẹ̀. èyí ti ń sọ gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run òkú kan náà ni wọ́n. èyí ló ń ṣe ń sọ pé àwọn òjíṣẹ́ ọlọ́run òkú kan náà ni wọ́n. èyí tó bá yí láti yí padà díẹ̀. bí ti jọ anábì musa ti yí padà díẹ̀. bí ti jọ musa isa ti yí padà. bí ti jọ isa ti yí padà díẹ̀. àwa mùsùlùmí náà. àwa mùsùlùmí náà. báyìí ni bá di ayé lónìí yóò fi pé wọ́n jọ àwọn eléyìí jọ mùsùlùmí yóò fi pé àwọn mùsùlùmí kéré àbá wọn jọ yóò fi òtún bí wò. ìṣẹ́lẹ̀ anábì bá di bá yẹn lọ́sùn tó kí àwa mùsùlùmí yóò ní àwọn wàyí wọ́n jọ mùsùlùmí ni. à ń kírun lóòótọ́. à ń kírun lóòótọ́. àmọ́ ó kù díẹ̀ fọ́tò ìhun fọ́tò láyé. wọ́n ní ó kù díẹ̀ fọ́tò ìhun láyé. orí gbọ̀dọ́gbọ̀n. nítorí pé mo bẹ́ gbọ̀dọ́gbọ̀n. a sì ń gbà rẹ̀. a ń gbà rẹ̀. gbọ̀dọ́gbọ̀n.
Wa
Yeah.
karuhi marzi ufudi karuhi fi hayati wa mamati markazi karuhi marzi anta tabibi munkizi min jahalati laysa li fil jahli fadlun addaihi fi hayati innama al jahlu dalalun wa zimamu al mahlikati نسأل الله تعالى بأحب الدعوات لرجال يخدمون العلم في كل الجهات أن يديم النفر فيهم بنبي البراءة.